إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. هذا بيان للناس على يارو ما بابا قال جينا هتدي وهدى وموعظة للمتقين انا ماني فوق غني بفهمنا ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. فقد مس لقوم كرهم مثله وتلك الأيام نداولها بين الناس وليعلم الله الذين آمنوا ويتخذ منكم شهداء والله لا يحب الظالمين. يا من عليه مدى الأيام معتمدين إليك وجهت وجهي لا إله إلا أنت يا مالك الملك يا معطي الجزيل لمن يرج الندى بلا من ولا نقد مالي سواك ومالي غير بابك يا مولاي فامرك ما جنتي يدي ونعم ومطر علينا رحمة فلنا أوائد منك بالإحسان والبدن وانظر إلينا فكم أوليتنا نعما وأنت مر على مال ولا خالد يا من يجيب الدعاء عند مسألتي وعن علي وعن أخطات معتمدي ثم الصلاة على المختار من مقري فناعتي وألقوا فيه مسلمة أبدي أفابيا ستار قليا بيا ستار ونواسي أكبتك يا جنات عدن لهم شيخ كمال
جلال الدين العالم رضي ما يشتهون بهم الشيخ أبو عج رضي في مقعد الصدق بين الرب والزهر ya tun ya foto yi agbo ere ti ta ya agbo foto nisi atakumalla na tabika ko o ti ya to si won ari pe asgo te man sinu ni won fun mi loro so ba asgo ti won man sinu ni won fun mo na na loro ti o ba le fun run gboro yomo nisi awon odo ti won jo kojo yi o odo to se pe ti gbe re o ba soju eyan kun eyan gboro wo ko to wo re re awon odo to se wi pe ti gbe re o ba toju eyan kun eyan gboro toju bo o gboro tese bobe hayyakumullah ti ba ti toju eyan won so pe enikan to bi wa ni won pon faraun la'anatullahi alayhi o ta olohun ni ana musa baba wa se o halko won lore olohun lo sugbon jo ti musa fe ba so olohun ni kullu hu qawlan layyinan ere to junilo salam eni to junilo o le juninu o le juninu eni junilo o le juninu o le juninu ma dara re la mo le ri yun se bi won so pe ta olohun fe raun ta si mo be ta se nse bile won ni to ba dodo e ma ma jagbe mo o wa wa mo wi pe aso ti mo wo lo le ke yan ti se ibrahim ni so be o wa mo wi pe aso ti mo wo lo le ke o ni aso se ibrahim ni o si mo pe n to je ko mo afanda ba be o si mo wi pe n to je ko mo tege afanda nbe nbe o ko ti mo wi yan mo ti ki awon afani yan abi o ti ri nbe eri ti maulana ti won ko awonu e yi ayakun lo ba na gba olore اهلا بكم
سيكون الله أمير Fiori, you can't get your balance. You can't get your balance.
leni ta fe ran o ba ni mi o eni to fi han aye bi pe aso baba yen ni epo lara baba lauta eni to fi han aye bi pe aso baba mi o ni epo lara ti gugu aye wa daju ko ti han fi wa uri pupa ninu funfun ti won ro pe ko si pupa me tele tele o le na to fi wa ri pupa ninu funfun ti won le ro pe ko si keke me tele tele o wa daju mo ti ko si to funfun to daju mo ti to ni ri ko si to funfun to ba daju mo dada o ri bi to ku si ṣùgbọ́n wọn ni kò má tẹjúmọ ni wọn fi ń pè léèyàn tó bá ti tẹjúmọ kì í ṣe èèyàn. káàyè mójú kó mẹ ló máa fi jẹyàn bó bá ti tẹjúmọ jù. káàyè bá a mọ̀ pé ká má tẹjúmọ ara àwọn àfáà wọn wá sọ fún wa nù ládàbí pé nílẹ̀ àríwá ni rọ̀ṣù ní ìlú kàmáàdù. gbogbo ẹni ó bá fi ibi tí àbá bá kù sí han ẹlòmíì kì í ṣe èèyàn. ilé ilé ọ̀tá kù. kò sí ẹni náà kò sí ẹni náà. ẹnikẹ́ni gbàgbé yẹn bàbá yẹn dáa ó dáa tán náà àwọn tí wọn mọ ibi tó kù sí ni wọn kì í ṣọta yìí. bàbá yẹn dáa ó dáa tán àwọn tí wọn mọ ibi tó kù sí wọn kì í ṣọta yìí ni o ajẹ́kùnmọ́lá oṣù tóru ni. wọ́n ẹ̀kọ́ ta rẹ̀ làwọn tí wọ́n bá lo ayé ẹ̀ gbàgbé yẹn. wọ́n sọ ibi tó kù sí fún. wọ́n jẹ́ kẹ́mi ibi tó kù sí. ajẹ́kùnmọ́lá wọ́n ẹ̀ ṣọta rẹ̀ ni o. kò bá ọ̀tá rìn ni sọ bẹ́ẹ̀ ni. kò bá ọ̀tá rìn ni. kò fi ọ̀tá sílé ni. kò fi ọ̀tá sílé ni. kò pàdé ọ̀tá nínú ọmọ. kò pàdé ọ̀tá nínú ọmọ. ọ̀tá ò sínú alábàárìn ni. ọ̀tá ò sínú alábàárìn ni o. ọ̀tá ò sínú ọmọ kéwù ni. ọ̀tá ò sínú ọmọ kéwù kò sínú mùrí ni kò sínú ìyàwó ni o. ọ̀tá ò sínú àti wọn jọ bí wọn nínú ìlú ni. kò sí nínú àti wọn jọ bí wọn nínú ìlú ni o. káì ni wọn fi sọ pé bàbá dáa tán. sẹ́nìkan dáa tán ni. bàbá labi asek labi kombe ẹdatọ yà bá fẹ gbọ gbọ bí o sì gbọ o para rẹ. tí a bá fẹ kú kókú tí yín la ma ma se. bí a bá kú kókú bí a bá ní sọ́ọ̀kì kó ní tí yín la ma se. ẹni tí a ṣiṣẹ́ ju abẹ́rẹ́ lọ kò gbọdọ̀ sọ fún abẹ́rẹ́ da. ẹni tí a ṣiṣẹ́ ju abẹ́rẹ́ lọ kò gbọdọ̀ sọ fún abẹ́rẹ́ da. yasa ta ti rù. ọmọ babala gidi. ẹni tí abẹ́rẹ́ lè dogun sáfù tẹ wa baba tó bi. ẹni tí o lè dogun sáfù tẹ wa. ẹni tí o lè dogun sáfù yóṣù wá sọ fún apẹ ẹdá bàbá tó bí tí o lè jòkó síbi sáfúdé yìí bá wà yóṣù wá sọ fún apẹ ẹdá. nígbà wà sí nígbà tó rà àmọ̀ kó wọ́n lè sọ tiwa náà lọ́la. àsùtúrọ̀ ni. kọ̀mándà ẹ jẹ́ kí a sọ fún gbogbo àwọn tí wọ́n lọ sí orí sọ́jà mẹ́díà pé a máa lọ fi hàn ayé ibi táwọn èèyàn kù sí pé iṣẹ́ yẹn wọ́n ti gbé sọ́fíìsì kan sọ́bẹ̀ fún wa. a máa lọ fi hàn ayé wípé gbogbo ẹ̀ tẹ̀ tó kó sí social media. a máa tójú bọ̀ táwọn èèyàn ṣe. a máa wá fi hàn wọ̀nyẹn. a máa sọ pé táwọn èèyàn kù sí. ọ́fíìsì tẹ ẹ fẹ́ dìmú. wọ́n ti gbé fáwọn èèyàn kan. àwọn wo ni bàbá. ẹ kúrò mbẹ. àwọn tó gbé fún. iná alẹ́ yìí kó mo láha fi sùn. kì í wọ́n mọ̀ káàtì bí nà. yàrá mú nà mọ́. má tẹ fún alú. àwọn àwo ni àwọn mọ̀lẹ́kì àti ìṣe yẹn kí lè ṣe fún ẹni tẹ́ ẹ sọ fáyé pé ó ní tí ò da. sọlọ tó ń torí ẹ foríjì yìí. gbàtẹ wíwù. sọlọ sọ fún òde foríjì bá wọn. àbójọ kò lọ́fíìsì tó ní tẹ sọ. iṣẹ́ tí màláìka ń tẹ́tẹ́ ń bá ṣe. ọlọ́run ti fi wọ́n sí díẹ̀. ó ti fi wọ́n sí díẹ̀. ẹ máa sọ. àwọn yẹn kẹ̀dẹ̀rẹ̀ kìrámù nǹkan àti bí ọ̀nà kódà ń tẹ́ ẹ̀ rí àwọn rí. fọ́tò tí wọ́n yà láyé tí ó hàn tẹ́ǹtọ́ bá yé pé kí wọ́n wò. fọ́tò tí wọ́n yà tó bá hàn ẹnìyẹn ó mọ̀ lára ẹ pé wọ́n ti ya fọ́tò òun. ṣé joko ìfi hàn pé wọ́n ya fọ́tò wọn láṣẹ làbí o. ilẹ̀ ọ̀tá kò nàjí bá ilalẹ ọta ko najiba tuli marasilu. marasilu. a bá wa gba seko labi ibu. ẹyẹ máa bá ti ní so. bàbá máa bá ti ní so. máa sọ lẹnu bá mi àgbà lágbàjì níkàlẹ. afọ agbogbo wa pátápátá. pátáyányá. èyí tí wọ́n sọ wípé ọlọ́run fúnra ẹ̀ òun ló ṣe paṣẹ fẹ́ jẹ́ ṣùgbọ́n ilé-ẹyìn ni wọ́n gbé gbà sọ́dọ̀ yẹn fún wọn. ọlọ́run fúnra rẹ̀ ló ṣe bó ti jẹ́ ṣùgbọ́n ilé-ẹyìn ló gbé gbà. bọ́lọ̀n ti fẹ́ nu. mọ̀láṣẹ́ adam tí wọ́n jẹ́ àfa tiwa àtàfà gbogbo ayé ní mọ̀ṣá wàhábà àtẹnitófẹ́ àtẹnitófẹ́ pé àfa wa ti àfa gbogbo ayé.
olohun owo bulu se o ka tira won ni owo bulu olohun owo bulu won la gege se o ka tira won ni iba to owo bulu to ka tira won se o mura bi ti won ni iba to owo bulu to ka tira won se o mura bi ti won ni le to da kun o kin sa fa e se to wa so pe won e sa fa re aba lo da hayyakum allah won ja mo bi pe baba agbalagba ji afa gogbo wa nu won ja mo pe baba agbalagba ji afa gogbo wa ni ṣugbọn mo la nṣe labi alabi o ya ki nje koro mi egun repete loni nti o ni je kogun ni pe oro to si se ku lona ti o joko tori ile odo la wa yi o ni mo fi bere oro le fi so pe odo meji ko le ide ijoko yi an ti o da ke mo oro so je ni to nso oro lo awon ti won ti pe won ni o je ke mo to nso oro ngba ti o pe alibari si se mo pe oro ku Albarizi as-salat ni ba si se yo un tori pe se ki to ga ni mo gba ja de reke de ti mo awon kan na ra koro ti won ni se yi kan fe du lori e ti won ti mo ro so la ilaha illallah usturni la sultan mo to wa bani se to bi no ma tan de ti mo na to bi ni to mo to mo to mi elumi na aba la za akramakum allah number mo to elumi lo kere mo to je na to bi number mo to elumi lo kere sugbon mo to re to bi hayyakum iru yin ni e sare albarisi en je ba mo ku ma o en e sare yin ipe to de so e ko ri be why you say baba lo re to ba gbo re nlo to ore re la so o ya gbogbo eye ko ni ko se ma sale fun pe boro e se ni ni o de ri be o de ri be o se sale fun en to ba jo re e ya fe ma sale fun en te je en sale fun yen baba la bi o yen ki so re yin pe ko ti mo ye fun amuka bila kalimati gore yin ale ma wule so ati mo to gboro sele wa yun sa ti ku kabila adillati awi agba yun sa ti ku kabila adillati oni bi ke se ma bu wa lai ala sun mi lai si lai ala o bi o si ma bi seri se ba ti e se ko o mo yan ti mo ru ba ko to ba mu ko to ba islam o re para ja riba sai pa yan ni se pa yan ni bila adillati wa yun sa ti ku kabila adillati وأولئك يدخلون الجنة ولا يظلمون شيئا وينسبك بدون wa yuhibbu kabiduni asbabi olorebaji ore re yuhibbu kabiduni asbabi oni ni ti ani mo fe na na ni ko se te le so fun mi mo gba te le so fun mi mi gba tele ore mi ni ore re wa ya'rifu kabiduni masalihi eni yodam yodam ge ko ni di ko je wa to ke mo de se bayi ri mo daimo se olabibu anta wali yu min awli ya yura ma alhamdulillah o ilu to ke so dogun le ti gunke ni lori o to aja gbaji ai lilla e gbo se te ba di eyan ni lu mi lo ko be pata ti wa yen o mo do ki ka to to gbe lori alhamdulillah e to abe ni bi ti awon riyalu ti pari ti won ti joko lori agatan tí wọn lè rẹjà ti dìde bẹ́ẹ̀ nìkan ẹ dẹ̀ fi sí sẹ́mu sọ fún ẹ̀kọ́ akànkan là ẹ̀yẹ dìde mo fẹ́ jòkó. wọ́n máa bá dàlú ẹ̀dẹ̀ dìde tẹ̀bùdìlà ẹ̀dẹ̀ jòkó
sílẹ̀ ó dẹ̀ bá yín mu kò dé gbóná kò wá ẹniṣẹ́ tó pọ̀ tẹ́yìn ṣe lára gbogbo èèyàn olúwa ti wà ní gbogbo ayé náà ló ń wùwá bẹ́ẹ̀ni ẹni tó máa ń bẹ̀rù kí ni wọ́n fẹ́ sọ òun ló máa kánu kò sọ ọ̀rọ̀ kí ló bẹ̀rù kí lẹ́ni kan bẹ́ẹ̀ lọ́wọ́ ni ó máa gbẹ́rọ̀ sọ gbogbo ní tí àwọn fẹ́ sọ ń pa mi àwọn náà gbọ́n pa tèmi táwọn ti gbẹ́nu wádìí àwọn tó gbẹ́nu kò ń bẹ̀ tọ́ni wọn mọ̀ pé kò ló ní kò ṣe é fẹnu kan bẹ́ẹ̀ni táwọn ti fẹnu kan jù náà kan náà ò tún ṣẹlẹ̀ náà ni kí ló kó agbẹ́nu pé kíní kan ṣẹlẹ̀ wọn àkókò kú màmá parẹ àtàlápọ̀ àmà ṣàlẹ́ ẹni ọba kú kú àwọn tó bá kú àmà ṣàyè wa wọn ni musa pa èèyàn wọn tún fi sínú kùràlì ṣé nǹkan ní kí wọn pa èèyàn káì yasatad a máa sọ mí gbẹlẹgbẹlẹ ọba alágbàgì tẹ bá tún mú wọn rí yọ wọn yọ kó nùkùrà ni ayé àfọwọ́ lọ sọlá ní kẹ́ni kọ́ bọ̀ nǹkan yẹn kẹ́ni kọ́ bọ̀ nǹkan yẹn sọlá ránà yanṣẹ́ ni ó lè pa yẹn wọn lè yọ kó nùkùrà ni wọn ni yẹn mọ̀ jí sa ni. a sì ń dòun sí kó máa jẹ́ mọ̀ jí sa wọn bí mo sá. àbí wọn parẹ ni. àbá àká mọ ni. àbá àtúrọ ni. mùlánù ẹ nílé dúró báyìí. bàbá àgbà ìjọba ẹ dìde ẹ wá da gbadá kórí ọ̀tá búrú. ọlọ́run ló máa ń torí ìwọ tó lù yẹn wá bá mi lòlù ní ìsìn. ó lò lè dáadáa káwùyé gbọ́. kó tó fi ṣolórí. ṣolórí. àdán ò jí nǹkan lórí. kọ́ ọlọ́run máa ma ṣe. ṣé wọn làbí bù ọlọ́run ló máa ń torí. kó tó fi ṣolórí. àdánwò tí ń kọ lórí kọ ọlọrun máa bà jẹ rí. kí ló tó lùlù dáadáa ọkùnrin ò ní pàdé àgbákò. ọlọrun ló máa ń torí. kó tó fi ní sọ lórí. àdánwò tí ń kọ lórí kọ ọlọrun máa bà jẹ rí. ṣé wọn làbí bù ọlọrun ló máa ń torí. kó tó fi ní àdánwò tí ń kọ lórí. asata alala ife okobi pe ale kalam kota ni ma wa ale ololo ma obori koto fi isolori adawo ti kolori kolo ma ma jeri. tí wọn fi dínà yín wọ ẹnì kankan rí. mi ò lè bu hati. alima bu hati. kọfí àwùjọ múnlá mú tún fa takíkì máa mọ a. kọfí àrùn mún sún wáyò agámílì sírì. ntí à ń táwọn àfáàjẹ tí wọn fi hàn yàn. ntí àwọn àfáàjẹ tí wọn fi hàn yàn. níbi tí wọ́n ti ń kúlẹ̀ fáwọn àfa. Abubakari. Abubakari. tó jẹ́ pírẹsẹ̀ntì. tó jẹ́ pírẹsẹ̀ntì. lẹ́yìn náà muhammad. tó ti ń fọwọ́ fa rakumi. tó ń fi ọwọ́ fa rakumi. ogun rakumi. ẹni àbá sàtáàrù ni. bàbá wọn làbá sàtáàrù yìí. àbá sàtáàrù. àwọn ni wọn wá ń jọ ní. àwọn ni wọn wá ń jọ ní yìí. ó tọ́ nímẹ̀lẹ́ lọ́sì. ó tọ́ nímẹ̀lẹ́ lọ́sì. ọdún kan àbọ̀. bàbá sàtáàrù ni yìí. bàbá bẹ sọ̀rọ̀ lónìí. ọ̀rọ̀ ọ̀dẹ ní tí yẹn bá sọ tán. ọ̀rọ̀ nìyí tí yẹn bá sọ tán. ó lè pa nǹkan rẹ. ó lè pa nǹkan rẹ. àmọ́ tí yẹn bá wá sínú bíbá yìí. tí yẹn bá wá sínú bíbá yìí. tó bá pàdé irú àbá yìí. tó bá pàdé irú àfa àbá yìí.
to ba pade ru baba yi to ba pade ro wa fa ta de file ku lo be ti won le fo to won le ko lo be ti yan da tun je ko yi wa pe nkan be o nkan be to won de ni o wa je bi lo ku e ma binu ya a mama a je ko yi afa sataru a je ko baba agba ya sataru pe baba lagbaji baba agba lagbaji awon na si awon to bi wa wole baba won awon ni won si awon ti won be wa fa awon nu ile baba won baba agba lagbaji baba agba lagbaji so yusuf lagbaji baba agba so yusuf awon na si awon na si awon to bi wa lole wole won bi ti won ti won bi to di sowo yi awon ni won si awon ti won bi wa won nu ile won ti won ti sowo yi ibi ti won ti sowo yi baba ibi ta so yi awon ni won bi awon ni won si awon to bi awa debe awon ni won si awon ni ti won bi awa debe abe won de ni won gbe abe won de ni won gbe so eni ti won de sin eni ti won de sin lo bi ti won ti lo bi to won na ti lo si de sin lohun lo bi to won na ti lo de sin lohun Eni to ba si lo bi to ti lo le si lohun Eni to ba si lo bi to ti lo si lohun ti eni ti o de eni to da si na da igboye ninu ijosin Eni to de si na da tun goye ninu ijosin Afiki yan fi be sile Afiki yan fi be sile to ya ba gbaji Eni ti won si lo ijosin Eni ti won si lo ijosin pelu aniyan ti won fi sin baba gba tebi se baba gba tebi se awon ni won bi ya to bi mi awon ni won bi ya to bi awon afa baba gbaji gba ya mi ma baba o gba awon ma megbe lowo baba gba lagbaji won gba iya awon afa wa ma egbe won lowo ni mo fi si won de bi ti won si won de ni won fi si won de bi ti won si won de sori enikan o le taku arin awon ma ya ti afa labibu sori enikan o le taku arin awon ma ya ti afa labibu afa sataru afa wa sho sataru mo ti lonjo ni te wa ti n ba lo ati mara ti pe awon afa ti lo lonjo ni te wa run ti won ba lo ati mara ti pe ti n ba lo ti won ba lo ati mara ti pe won ti mara ti pe ati mara ti pe ati mara ti pe tori ile ati ra mo kun lo afa la bibu ma afa so la bibu bo se duro yi bo se duro yi won gbe kankan kiri to ju ya to bi mi lo won gbe kankan kiri to ju ya to bi mi lo ti iye ba fori gba nkan ti nkan ta ba fori gba ti n pele ni nkan pe won fori gba won ti nkan ti won fori gba ti ba pele ni nkan ti won fori gba yen ti n dare ni ma ni nkan pe won fori gba ti n dare ma ni pe nkan ti won fori gba yen kii se lododun ti wa yi kii se lododun ti wa yi tori pe awon ta ni won si yen won o ku iku ni ya won àmọ́ wọ́n ń gbé ní ayé ṣayé ṣùgbọ́n wọ́n ń gbé ní ayé ṣayé ni a lè má rí wọn fi rùn ìyá tì a lè má rí wọn lójú báyìí àmọ́ fásitáàrù àwọn àbá sàtáàrù ẹ ti parí náà mímí náà ẹ ti parí náà náà àbá àwọn nǹkan tẹ lẹ́nìkalẹ̀ lónìí tó ń gbé àwọn nǹkan tẹ lẹ́nìkalẹ̀ lónìí àwọn nǹkan tẹ lẹ́nìkalẹ̀ lónìí àwọn nǹkan tẹ lẹ́nìkalẹ̀ lónìí òun ni ọ̀rọ̀ yìí fi parí lẹ́mi mi. òun ni ọ̀rọ̀ yìí fi parí lẹ́mi àwọn afa. èmi kì í bẹ̀rù èèyàn. àwọn afa kì í bẹ̀rù èèyàn. mo ti rò pé ijó ti àmọ́ ẹ̀ ní èyí lọ́jọ́ àdúrà yín. àmọ́ ẹ̀ ní lọ́jọ́ àdúrà yín. sẹ́ni gbogbo sọ́tún mímu mi. gbogbo sọ́tún mímu mi. àti ẹni tí ọba bá fa làbí buse. àti gbogbo ẹni tí ọba àwọn ọba ṣe làbí buse. ìyọ̀lẹ̀ tó bí báyìí. ìyọ̀lẹ̀ tó bí báyìí. kí ọmọ ní gbogbo tí ó yẹ kó ní. kó má ní gbogbo tó yẹ kó ní. ó dàtọ̀ lọ́dẹ̀ bí ti ẹjọ́. ó dàtọ̀ lọ́dẹ̀ bí ti ẹjọ́. àwọn tí wọ́n ní. àwọn tí wọ́n ní. àwọn tó dé bi tí wọ́n lọ yẹn. àwọn tó dé bi tí wọ́n lọ yẹn. wọ́n ní àwọn wọ́n ní ohun àmúyẹ tó yẹ kán ní. wọ́n ní ohun àmúyẹ tó yẹ kán ní. ẹ ń sọ̀rọ̀ yusuf lẹ́ẹ̀kan. ẹ ń sọ̀rọ̀ bá gba yusuf lẹ́ẹ̀kan. ọ̀dà tó bá ṣe bẹ́ẹ̀ tó bá sọ fún ọlọ́run yọ̀nà pé ọlọ́run bá ń pa ọgbà àwọn ìyá rẹ̀. ọ̀dà tó bá sọ fún ọlọ́run pé ọlọ́run bá pa ọgbà àwọn ìyá rẹ̀. ẹ̀ẹ́dọ́lọ́wọ̀ nípa ọ̀rẹ́ ni. ẹ̀ẹ́dọ́lọ́wọ̀ nípa ọ̀rẹ́ ni. ibi ọba tóun náà fẹ́ dé sórí wa débẹ̀. ibi ọba tóun náà fẹ́ dé sórí wa débẹ̀. òun náà ń parẹ́ òun ní wàá yẹpẹrẹ jùnú gbogbo. òun náà ń parẹ́ òun ní wàá yẹpẹrẹ jùnú gbogbo. yóò wá yẹpẹrẹ jùnú gbogbo àwọn tó fún pọ̀ àmì ìyàwó. yóò wá yẹpẹrẹ jùnú gbogbo àwọn tó fún pọ̀ àmì ìyàwó lọ. sẹ́bi ẹni tó fẹ́ ń bẹ́ẹ̀ni tó ga rìn. ẹni tó fẹ́ bẹ́ẹ̀ni tó ga rìn. ẹ máa lu ẹ̀mí ẹ̀. ẹ máa lu ẹ̀mí ẹ̀. ẹ máa sọ̀mí ẹ̀ kalẹ̀. ẹ máa sọ̀mí ẹ̀ kalẹ̀.
malobe yen le pare la roma ye tori ijo to wa bi en dali ki a ma pe en ti ayin ba bi ba n bi e pe lagbeja ati lagbeja ba lo sese ti o ba bi olale ki a ma pe iwo ti ya ara ati lagbeja to jo fi ba popo ba o sese so daru na boto so daru na boto to ba ti daru to ba ti daru eyin to na fe fi kale ti njo mo won na eyin to na fe fi ti njo mo won na akramakum lo ijo iya we eyan ijo iya we eyan to ba lawon fe pa mo ya re to ba lawon fe pa mo ya re abi lawon kan to sadan di awon pe kan pa mo ya re abi lawon kan to sadan di awon pe kan pa mo ya re ijo ti ogun to ma ya to ma omo ti e na ba de ijo na o pa ijo ti ogun to ma to na ba akramakum lo mama jina kubo ayakun lo e o ti gba egun o ti gba egun laye o ti gba egun laye egun yen ma wa lo century to egun yen ma lo ni century to century amayi ti mo pade sataru leni amayi da fa pade aba wa sataru leni aba akramakum lo tin ba jade tan ta ba ba jade tan sori ayo mo so pe la bible tu ayo mo so pe la bible tu tin ba jade tan ta ba ba jade tan ama ama o kina mo so pe la bible tu si kina mo so pe la bible tu si gbogbo omo ti baba gba di bi ni gbogbo omo ti baba gba gba kikida kilasa tolorun ba duro ma soro tolorun ba duro ya ma soro abi ma foro le fa abi ma foro le fa ma eni to fa ki bi eni to fi aki bi eni to fa ki oro bi eni to fi aki oro bi abasataru ile yin oni baje ari omo te bi oni daru ara omo te bi oni daru e se tolorun lara se o labiri e se tolorun lara se o labiri e de bi epo e daran epo kosibita lo ta ni roko iyan gboro kewu ko mo pali olohun eyan gboro kewu ko mo pali olohun e ba daran bi epo e ba daran awon ma ye epo e ba daran awon ma ye epo se o sataru olohun wo la bi ta ko jopo si olohun wo la bi ta ko jopo si gbogbo awon mo adisat o gba awon mo adisat gbogbo en to ba fe debiti lo na ni ma ba gbogbo to fe debiti lo na ni ma ba eyi to sele te n ba wa kedun yi ohun ni olohun fi ohun ni olohun fi yanda yin eyi to sele yi te n ba wa kedun yi ama eni to se yi na ama eni to se yi na ohun na ti pare loni afa akramakum lo sori awon se ase pamowa en to ba kolu la bible emi lo kolu aba awon se wa lo kolu eni te n so pe yi e lo wo lodun meji loni gbogbo n tọlọ n se fun lati ibi to ti bẹrẹ lebi to pin si bi o se yajo ko ni ma sori mo n sọrọ bi si lati omi afa n sọrọ pẹlu pe awọn wa ni ko ya awọn ni bayi niwaju awọn afa iya mi ni ti pẹ pe iya mi ni bayi awọn sọrọ ni lohun mama awọn gẹgẹ mo kale jẹ okunrin ama eni ti ya n gbe nu e ti n gba rẹ emi ni oye afa wa ni eh sori o won sori o Intin ba so. Alibarika nke lo duro yi. Intin ba so. Olorun lo so. Iya mi lo wi. Iya wa lo wi. Aba sataru. E dan to lo to. Ama se o labib. E ba n so pe Oluwa ma so yin. Amen. E ti di fun Oluwa so. Oluwa so. Olorun ma so yin ma so yin e ti di fo Olorun so Olorun so lowo alaburu lowo elero obu omo adama aban to dara je ani oluwa ma so yin eni la sataru ona ba sataru Verse 20,000. Listen. Listen, baby. Oh my baby. Oh my baby.
60,000 naira. Owo 60,000 naira. Come on, son. On a mete tata. Come on, son. On a mete tata. Tata, what's now? Tata, balore so. Tata, balore so. Sorry, ento le basho na vibuni. Ento le basho na vibuni. So need na oma ye ru ni ma bareo. So need na oma ye ru na abo bareo. Ibara ni mi. Ibara ni kana ba. Monsonjo kameni, kameni. Emi ni ba o gba mi ko pita ma mi fun jokan. Awon afa ni abagbela mi ko pita ma wa fun jokan. Emi ni won mu lo abara ibu le re pelu abagbela mi mi lo ma mu emi lo ma ma du gaga. Em awon afa gaga ni o ma ma du ba ka mi lo gaga. Se ba ti ba gaga. Mo mo gbe abe won. Awon ni won gbe abe won. Ti mo pa nbe. Ti won pa nbe. Dada. Alimo lo se toni. Alhaji Ibrahim. Awon ni wa fi mi si lodo. Awon ni wa fa fa si lodo. Emi ata ha smell adara. Awon ata awon ata wa fa wa ni le adara. Awon to wa la mi gun to ngba kan na. Amo egbe mi o le ma gba mi ni gun ki ma mi ni ma lo omo lowo. Obe egbe awon o le ma da ti mi ni gun. Awon ata mo yen da fun. Awon yen da fun won. Ah lo ko mo. Ati ni Olorun so. Olorun so. I ti lo be. Won o ti lo be. Eh awon Suleiman Gbogbo ẹni kẹni. Tó bá bá afọ́ làbí musẹ. Tó bá bá àbá wa sọ làbí musẹ. Tó fẹ́ rọ ọmọ ìyá ẹlẹgbẹ. Tó fẹ́ rí ọmọ ìyá ẹlẹgbẹ. Ilé tiẹ̀ náà ní dàrú. Amọ́ gbogbo ẹni kẹni. Tó bá bá sọ làbí musẹ. Tó bá náà fẹ́ kó rọ ọmọ ìyá. Tó bá sọ pé wọn fẹ́ dín kó rọ ọmọ ìyá. Gbogbo ẹni kẹni. Tin ba jade tamisi jade. Emi ma nbe yewo ko to se o. Ah nbe pe yewo ko to se o. Option ya o. Mo fe option. Yewo. Ko to lari mo. To lari mo lo ni o. Temi o ni. Ti ta won afa ori be, won confirm e na. Automatic ni. Akramakumullah. Automatic ni. Kí se pé mo se n se. Àwọn ẹni Ọlọ́run náà ti ṣe sí wa lára kí wọ́n tó lọ. Àwọn ẹni Ọlọ́run wọ́n ti ṣe sí wa lára kí wọ́n tó lọ. Wọ́n bí wa mọ́ ni. Àbí mọ́ ni. Abọ́sàtárù. Wọ́n fún yín 20,000 naira. Àmọ́ owó tí dèdè ohun tó sẹ́kù lápò mi yìí. Tí bá ní ju bẹ́ẹ̀ lọ, màá na tán. Tó bá ní ju bẹ́ẹ̀ lọ, ká ibà ìwà na tán ni. Odidi owó ni àbá sọ, tọ́sọ pé odidi owó là àbá ti mẹ́yìn. Látàárọ̀ yìí. Pẹ̀lú ẹ̀mí tó dà yìí. Láti máa ṣe tẹ́ ń ṣe yìí. Ẹ jẹ́ ká mọ́ta ní. Ẹ ti jẹ́ ká mọ́ru ọmọ ìyáwó lẹ́jẹ́. Ẹni tí ò bá ní ru yín lọ́mọ̀ yá. Ayé rẹ̀ ò lè rí báyìí. Akramakumullah. Kí n tún sọmọ yálásá. Ìyá tó bí wa jìyà púpọ̀. Sele ti inú dàrú. Sele ti inú dàrú wọn bẹ̀rẹ̀ náà ni. Ilé tó bá wúwo. Abọ́lá rẹ̀ sele ti inú dàrú. Ilé tó bá wúwo bí ti máa rí nù. Gbogbo ilé tó bá ti wúwo bí ti máa rí nù. Ẹni tó bá fọ fẹ́ǹsì wọbẹ̀ lọ́nà àbòsí. Ajáde kí jáde síta. Ajáde síta pẹ̀lú wàhálà ni. Akramakumullah. Akramakumullah. Ẹni owó ìlú lélẹ̀ yìí. Olélẹ́ni. Owó 5,000 naira. Ojẹ́ 6,000 naira. Dada. Ati mi ni 7,000. Nisi. Pọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ tán bẹ́ẹ̀.
Zozini si. Photo kana ti awon jo gbe wa lani bayi photo kana ti awon so won jo gbe kan abara yi buduro ah ba sala yi duro anti temi te yo anti won ma to tele na so awon duro mi awon ta awon duro mama ni gbe mi lani mama awon da awon pada ni olori ibu kan wa de lojo ni olori ibu kan wa de lojo ni koni kini kan ah olorun o ba to yo on to gbogbo to ba ni olorun ni jo la gbogbo to ba ni olorun ni jo ni albarka afa sataru baba sataru Seu Sataru. Seu Sataru. Ile yin o ni tuka. Amen. Seu Sataru. Seu Sataru eyin won sadua fun mo. Awala sadua fun yin. Awala sadua fun yin. Eyin ta se yi. Eyin ta se yi. Ohun le fi gba rank lodo mi loni. Ohun le fi gba rank lodo awon afa loni. E so loni bi ni yale. Iya ni bi ni yate khali so. E so pelu aniye to ma. To da. To ma. E jade tan. E jade tan. Mo tun wa gbadun yin. Mo tun wa gbadun yin. O keko po larin. O keko to po larin. Eni ti ba n bi ore pe ngba won lo se bayi. Eni ti ba n bi ore pe ngba won lo se bayi. Ota eni. Ota eni. Mi o le mo gba pe o le se. Mo gba pe o le se. Ore ore enu. Ore gege ni e. Abola ibu. Abola ibu. Ibi ti won ti bi yin. Ibi ti won ti bi yin. Ile akini. Ile akini. Ibi inu ran te ti jade. Inu ran te ti jade. Inu ran akile ti jade. Inu ran akile ti jade. Se mo dabi. Baba se mo dabi. Gbogbo to ba pade yin. Gbogbo to ba pade yin. Oh. Albarka albarka ya to bi. Albarka ya to bi. Se bi ya yin se tadi ba ni ye elomi tadi ba foko e. Se bi ya yin se tadi ba fun ba pa yin ni ye elomi tadi ba foko e foko re ni. Olorun awon ti won ni oro. Ah ba wa lagba je agba. Won awon ti won ni oro. Ina ni won so yi. Ina ni won so yi. Amọ to da ju ni ke yan ma so lodo awon ti won sadua pe Olorun ji ori bayi ko si ni be. Gbe to da ni ke yan ma so lodo awon ti won so pe Olorun ji ori bayi ko si ni be. Ko ma so loju awon ti won so pe Olorun ji ori bayi. Ko ma so loju awon ti won so pe Olorun ji ori bayi. To si ri be. To si ri be. Ki wo awon be wa wa ni kale. Ki wo awon be wa wa ni kale. A mo ki awon ana pe Olorun seun lara won. A mo ki awon ana pe Olorun seun lara won. A mo wa ba won ki oni pe Olorun o mo to seun. A to mo ba won ki ari ni pe Olorun o to seun. Orire ti awon mama se labia when you alone orire tawon ma se labia when you alone orire ti oni bayi lo mo ni orire ti oni bayi lo mo ni gbogbo to jade lara mama gbogbo won ni won jeyan gbogbo won to won jade lara mama yeyan gbogbo won ni won jeyan la to kedele la to kedele ama kilo jori be ama kilo jori be buyutu ni isi ya buni alkiramu buyutu ni isi ya buni alkiramu Yari ta fi wun ni makamu. Eyan le tobi. Eyan le tobi. Eyan le tobi. Kile to wa ma tobi. Kile to wa ma tobi. O wa ni bo ti tobi to yi. O wa ni bo se tobi to yi. Sele to ti jade. Se sele to ti jade ni. Eyan ile wa le tobi. Ile wa le tobi. Kani to wa le ma tobi. Kani to wa le ma tobi. O wa so pe bile yi se wa to yi. O wa so pe bile yi se wa to yi so yi. Se wu wo yi na atwa le yin be. Se ru re yi na atwa le yin be. Eni to tobi ni yin. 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 Nigba to ja si pe awon ti won tobi ni won bi yin. Nigba to ja si pe awon ti won bi yin ni awon ti won tobi ni. Won to wa jade lati nu ile to tobi. Won to wa jade lati nu ile to tobi. Eyan wa le tobi ko jade ile to tobi. Eyan wa le tobi ko jade ile to tobi. Kawon kankan ma fe university tobi na. Kawon kan ma fe university tobi yen. Irin ajo ti tobi o fi ni university lerin. Irin ajo ti tobi o se ni university lerin. Irin ajo wo. Irin ajo wo. Bili ahala ki ya ita fi wu ni ma. Ọkọ. Bili ahala ki ya ita fi wu ni ma. Baba wa agba ya sataru. Ọlọ́rọ̀ ni wọ́n. Ọlọ́rọ̀ ni wọ́n. Alápatà ọ̀rọ̀ ni wọ́n. Alápatà ọ̀rọ̀ ni wọ́n. Báyìí ká bá
ayita bọlọrun ti fi idaya sinu oro yi barika barika bolu ma se fi idaya sinu oro yi olorun ma je si wi laye laye olorun ma je si wi laye laye inu le wa le treaty awon ti won wa nule na la duro yi awon ti won wa nule na la duro yi be lati ibi to ti bere be lati ibi to ti bere ko fi de ise u labi ko mi de ra ba wa show labi wu ko fi de yi ko mi de ra ba wa show ka ibrahim ana saki ke mi ma fi ki wonu ita ba wa fi ki wonu saki ali ani o mi ji ta ba wu kalamakum allah wa ada wi la si lati mustaqim ibu o ife ene umma tan ko ni ta ladi ani fa ولم يكن من المشركين شاكرا يعني هم يجتباه وقدامه إلى صراط مستقيم Oh, ni ma, me ni tiwa ba gbe ohun sakuru iwo, uwo lede yes to wa na ko for that. Adupe ni awon e chama adupe o ti o ya ti. Allah. Wa lede ye di ku wa la mawdu that. Oku ni tiwa ba gbe ohun sakara wo. Yes ku ala mawdu that. Awon e to yan ti ke ma kero lele. Ba re to yan ti ala o se fun awon ma wa. Lati ki hama. Awon je afusa. E ma pe ala je afusa, won ti dodo e. Won ti dodo e. You want to see?